Hallelujah. Glory to God. Akaba. Ọlọ́run á yìn ọ́ ní òwúrọ̀ yìí agbórúkọ ga torí pé wọ́n ní Ọlọ́run. A tún ti dé bí a ṣe ń dé ní òwúrọ̀ yìí arúgbó sí Ọlọ́run tó pọ̀ nínú pàṣẹ agbára. Mo yìn ọ́ lógo ní òwúrọ̀ yìí torí pé wọ́n ní Ọlọ́run. Lagaba shagaba babababababababa. Yes, Lord. Thank you, Jesus, for this morning again. Thank you, God, because you are here again to bless your people. Rasoto Payagaba. Begin to invite people now. Begin to invite people. Begin to invite people. Begin to invite people. Invite people. Invite everyone in your contacts. Salagabaya. God is about to do something wonder this morning. God is about to do wonder this morning. Yes, Lord. Rapushalagaba. Yes, Lord. As you are inviting people, begin to celebrate God. Sí Ọlọ́run ó dá wọn ó kì í gbani. Ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Sí Ọlọ́run ó dá wọn ó kì í gbani. Ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe ìbálòpọ̀? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Sí Ọlọ́run tó dá wọn ó kì í gbani. Ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Share this message, share this message, share this message, share this message. Our topic this morning is sacrifice. It's mercy by sacrifice. Àánú nípasẹ̀ ẹbọ ló ń ta fẹ́ sọ lórí ẹ̀ ní àárọ̀ yìí. Ó dẹ̀ máa ní agbára gan. Àánú máa bẹ ayé rẹ wò in the name of Jesus Christ.
Just begin to share this message. Begin to invite people. Begin to invite people. Kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ẹ̀já bẹ̀rẹ̀ sí ní gbórúkọ Ọlọ́run ga. Ọlọ́run tó ti ń dúró tì wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ prógrámù yìí. Ọlọ́run tí ò jẹ́ kí tí òjò sú wa tí òjò ẹ̀ wá. Ọlọ́run tó ti ń bùkún fún wa tó ń fún wa ní okun àti agbára. Ọba tó dá ayé àti ọ̀run. Ọlọ́run tó bá wa di nẹ́tíwọ̀kì mú tó jẹ́ kí nẹ́tíwọ̀kì fail. Ẹ̀já yin bàbá yẹn lógo. Ẹ̀já gbé adániwáyé ga. Ẹ̀yin ọba tó dá ayé àti ọ̀run. Ẹ̀yin gbogbo ìdílé Jésù. Ẹ fi ọpẹ́ fún Rabo Shakapa. Olúwa ẹ̀yin ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa ẹ̀yin ni ó yẹ, ẹ̀yin ni ó yẹ o. Olúwa ẹ̀yin ni ó yẹ, ẹ̀yin ni ó yẹ o. Láti gba ògo ọlá. Nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa ẹ̀yin ni ó yẹ. Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. Begin to sing praises to God this morning. Ẹ bẹ̀rẹ̀ sí ẹni tó dá ayé àti ọ̀run, ọba tó pọ̀ ní ọ̀pá àti agbára. Gbogbo ìdílé Jésù, ọba tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ tó. Ẹ̀yin lẹ tó láti gba ògo. Ẹ̀yin lẹ tó bàbá. Tó ọlá rẹ̀ ọba àwọn ọba. Tó ọlá rẹ̀. Ọba tó sókun dìyàn gbẹ́ ilẹ̀ wò. Tó ọlá rẹ̀. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́lọ́run. Ẹ gbé orúkọ Ọlọ́run tó dá ayé àti ọ̀run ga. Ẹ gbé kìnìún ẹ̀jẹ̀ ṣe ọba. Begin to appreciate God now. Thank Him for His faithfulness. Thank Him for His grace upon our life. Thank Him for His mercy. Thank you for His passion. Thank God for loving me and you. Thank you for the great opportunity He has given to us to witness today and glorious day. Thank Him because He visit me and you by His fire of mercy this morning. In the name of Jesus Christ. Let us begin to appreciate God. Let us begin to appreciate God. Begin to worship God. Glorify His holy name. His worthy to be praised. His worthy to be praised. As you are coming, begin to share this message. Begin to invite people in your contact. God has packaged some blessings for you this morning. God has packaged some blessings for you this morning. This morning is going to be wonderful. Today, mercy rain of God is going to fall out. In the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni yẹn ẹ bẹ̀rẹ̀ sí ní máa pa yàn sórí àwọn tó yẹ kó wọ́sàn lẹ́yìn àpò wọn lórí fóònù àwọn tó wà lórí Facebook tẹ́ tí wọ́n wà láì máa sẹ́ndẹ̀ sí wọn ẹ máa sẹ́ndẹ̀ sí wọn ẹ máa fẹ́ àwọn èèyàn. Mr. Kayode Kunkoli, God bless you, you are welcome. Ẹ invite àwọn èèyàn ẹ share message yìí. Ohun tá a fẹ́ sọ nípa ẹ̀ ní òwúrọ̀ yìí òun ní àánú nípasẹ̀ ẹbọ. The topic of this morning is mercy by sacrifice. Ó máa ní agbára gan-an. Ọwọ́ àánú Ọlọ́run máa fún ayé rẹ̀. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí share message yìí. Ẹ share message yìí. Mi ò lákòókò tó wà láti lò lé àyè torí mo ní àwọn program kan níwájú mi. Mo fẹ́ kó share message yìí. Ẹ share message yìí. Big people. This morning is a wonderful morning. This morning is a glorious morning. This morning is one you will never forget in your life. This morning is the morning you remember, you will glorify God for me.
lérò kábàyàbá ẹbẹ̀ sí ní yan ẹ̀sìn ní gbórúkọ Ọlọ́run ga. Begin to say praises to God. Ẹbẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹgbẹ́ ẹni tó ayé àti ọ̀run ga. Ọba tó yẹ àti ẹsí dọjọ́ òní. Àlébù ṣáàgà líbi bàbá ṣáàgà. Ẹbẹ̀ sí ní gbórúkọ Ọlọ́run ga. Ẹ̀yin Ọlọ́run ẹ̀yin dáadáa. Ẹ̀yin dáadáa ẹgbórúkọ ga. Ọba tó ọ̀nù àti àgbà. Ṣùgbọ́n ó dá wọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ ẹ̀mí fún. Ta ni wọ́n tún gbé àwò bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ ẹ̀mí fún? Yé sí Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ẹ bá mi yìn bàbá yẹn dáadáa. Ẹ gbórúkọ Ọlọ́run ga. Ọlọ́run ẹ̀dá wòlíì. Ẹ ṣe lọ́ba, ẹ gbórúkọ rẹ̀ ga. Ìwọ náà kọ́ ní kan fún. Sing praises to God. You yourself, God identify your voice. Sing praises to him. Begin to worship God. He is worthy to praise. He is worthy to praise. Let us sing praises to God. Ẹ gbórúkọ Ọlọ́run ga. Mo kí káàbọ̀ sórí ètò yìí ní òwúrọ̀ yìí. Gbogbo tẹ́ ẹ ti wọ ògo ní forúkọ Ọlọ́run. Ògo fún Elédùmarè. Ògo fún Elédùmarè. Ládé Ọlágúnjú, you are welcome. God bless you. Share it. I want to see comment. I want to share it. I want to see as I'm praying for you. The time on the screen. As I'm praying you, be typing on the screen so that I can know that you believe God. So I know that you are claiming the prophecy. I pray for you this morning. As my God liveth, this morning the mighty hand of mercy of God will touch your life in the name of Jesus Christ. Begin to share this message. Invite people as soon as possible. Invite people as soon as possible. God is going to glorify his name in my life this morning. In the name of Jesus Christ. The topic of this message is mercy by sacrifice. Àkọlé ọ̀rọ̀ bá sọ ní ọ̀rọ̀ yìí, òun ni àánú nípasẹ̀ ẹbọ. Àánú nípasẹ̀ ẹbọ. Ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ program náà lẹ́kẹ́ ẹbẹ̀ sí ní Ọlọ́run níbi tó bá wà yẹn, ẹbẹ̀ sí ní gbé ọ̀gá, ẹ̀ṣẹ̀ Ọlọ́run bá gbórúkọ rẹ̀ ga, ẹ̀yìn lógo, ọba tó pọ̀ sí agbára. Olúwa ìwọ ló tọ́ sí, ìwọ ló tọ́ sí, ìwọ ló tọ́ sí, yé. Olúwa ìwọ ló tọ́ sí láti gba gbogbogbò. Olúwa ìwọ ló tọ́ sí, ìwọ ló tọ́ sí, ìwọ ló tọ́ sí. Olúwa ìwọ ló tọ́ sí láti gba gbogbogbò. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run tó dá àwa ènìyàn ní àwòrán ara rẹ̀. Ògo ni fún Elédùmarè. Mo gbé orúkọ rẹ̀ ga lórí ayé mi àtàwọn tó ń gbọ́ mi tó ń wò mí ní òwúrọ̀ yìí. Lórúkọ Jésù bàbá dápẹ́ wa. Mo ṣe ọlọ́ba ìwọ tó dá wa sí láti January sí November. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún Elédùmarè. Mo gbé kọjá lórí ayé mi ọ̀yọ́ jẹ́ lórí mímú, lórí sísùn, lórí jí, lórí lọ, lórí bíbọ̀. Ààbò rẹ lórí ayé wa. Ó jẹ́ kí ogun ayé ó borí wa. Ó jáde ní àgbégbè. Ó jáde dára. Bọ́tà ti fẹ́ kí ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ògo ni fún Elédùmarè. Ayé ti fẹ́ kó rí kò yẹ fún wa. Ẹ ṣé o ọmọ Màríà. Ayé ti fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún wa o. Ẹ ṣé o Ọlọ́run ìyanu. Bọ́tà ti fẹ́ kó rí àfẹ́kọ̀sùn ká má jí. Ọ̀tá ìrìnàjò ká má bà délé. Ṣùgbọ́n òun sì jẹ́ kí ìmọ̀ta ṣe ayé mi àtàwọn ènìyàn wọ̀nyí. Lórúkọ Jésù bàbá gba ọpẹ́ àti ìyìn wa. Ògo ni fún Elédùmarè. Ògo fún Elédùmarè. Ó gbà lórí àwọn tí kú orí àgbẹ̀ nípa ẹ̀gbọ́n àti ọkọ̀ ẹ̀gbẹ́. Lórúkọ Jésù Kristi Ọlọ́run dáríjì wá. Kò sẹ́ni tó dàbí rẹ. Ògo ni fún Elédùmarè. Ní àárọ̀ yìí bàbá lórúkọ Jésù
wa sọ̀rọ̀ adéwáyé fara wa ẹ̀dá orí bá wa sọ̀rọ̀ kìnìún ẹ̀yà dúdú ọjọ́ ìwé bá wa sọ̀rọ̀ àtẹ̀mí àti àwọn tó ń gbọ́ lówùrọ̀ yìí orúkọ Jésù àánú kó láyé wa kọjá ìyanu kó dẹ̀ ṣẹlẹ̀ nẹ́tíwọ́ọ̀kì ẹ̀jẹ̀ Jésù kó ṣàwórí ẹ̀ tó lè disturb ọ̀bí tó lè disturb program rẹ̀ ẹgbọ́n Olúwa lórúkọ Jésù ẹgbìnà sọ̀nù àkọ́yé pọ̀lọ́run sì ti gbé ga girigiri ju àwọn ọ̀tá ẹ lọ bíbélì náà orúkọ fún lórí ní ayé àti wọn ju owó kọ lọ bíbélì kọ Jésù Kristi Násárẹ́tì gbogbo kó máa wọlé lẹ̀ fún ìwọ́n bàbá tó bá bẹ́ẹ̀ gbogbo pàtàkì lórí ayé mi àti àwọn tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí àbí lórí èdè ní òwúrọ̀ yìí lórúkọ Jésù ẹgbìnà sọ̀nù ògo ni fún Elédùmarè àwọn tó yẹ kó wá sórí ètò yìí tí wọn ò tí ì dé ẹ̀mí mímọ́ lórúkọ Jésù yá lọ pè wá àwọn tó yẹ kó wà lórí ètò ní àwòrán yìí àwọn àmì sínú òwúrọ̀ yìí tí wọn ò tí ì dé lórúkọ Jésù Olúwa wá àwọn tó ti wà níbí lórúkọ Jésù Olúwa bá wọn pàdé àti Mr. Káyọ̀dé Kúpọ̀níyì àti sísá Ládé Ọlágúnjú àtàwọn tí òmìnira jẹ́ pé wọ́n ìdá wọn lórúkọ Jésù iná àánú kó láyé kọjá ìyanu kó dẹ̀ ṣẹlẹ̀ gbogbo àwọn tó lè ṣíà mẹ́sẹ̀gì yìí àwọn tó ṣíà mẹ́sẹ̀gì wọn ní kọ́ńtà tí wọ́n lè kíkì like tí wọ́n kíkì love tí wọ́n lè type amen lórí screen yìí agbọ́dọ̀ gbogbo ohun tí àdúrà wọn ò lè ṣe àkókò yanjú ẹ̀ láàárọ̀ ògo ni fún Elédùmarè ògo ni fún Elédùmarè ògo ni Elédùmarè Jésù Kristi Olúwa wa ní báyìí a fẹ́ wọ náà lọ àkọlé ọ̀rọ̀ ni pé àánú ẹ̀pẹ̀ mercy by sacrifice bá mi ṣí bẹ́ẹ̀lì síwèé Matthew orí àrùn ẹ̀ẹ́dẹ́gbẹ̀je Matthew chapter 5 verse 7 mercy by what is mercy himself what is mercy? Mercy is commonly known as favor. Mercy is when somebody receives something that it does not want. Àánú ni pé nígbà tí a bá gba ohun tí ò tọ́ sí ènìyàn, ohun tí ò tọ́ sí ènìyàn tí a yàn rẹ̀ fún ìgbóyọ̀ rẹ̀, ó la pè ní àánú. Àánú jẹ́ ohun tó dára fún ènìyàn. Bíbélì kì í ṣe fún sáré bí kò bàbá tó ń ṣiṣẹ́ kò ṣe àánú fún. Àánú máa ń gbé ẹni tó wà lẹ́yìn ó máa ń sọ èrè wájú. Àánú máa ń gbé ará ẹ̀yìn sí ilé iwájú. Mercy brings somebody from the back and it catapult the person to the front. Mercy, when mercy appears, judgment flee away. When mercy appears, persecution is silenced. Bí àánú dé ìdálẹ́jọ́ ó dẹ̀ máa panu. Bí àánú bá fara hàn ìjì máa pòórá. Mo gbàdúrà fún olówó yìí lórúkọ Jésù. Àánú máa wá yìí. Yes, Mother Yemi, my sister, you are sharing mercy. The Lord bless you. Mercy of God will appear to you this morning. In the name of Jesus Christ. Àánú jẹ́ ohun tó ní agbára gan. Àánú jẹ́ ohun tó ní agbára. Jẹ́ ká ẹgbẹ́ yẹn fún ẹni. Matthew orí karùn-ún ẹsẹ̀ keje. Orí fún ni àwọn amú nítorí wọn ò rí àánú gbà. Torí pé alábùkún fún àwọn aláàánú torí pé wọ́n máa rí àánú gbà. Àánú àwọn tó ṣe àánú. Àánú àwọn tó ṣe àánú. Ẹgbẹ́ yé wọ́n lọ sábẹ́. Mercy is for those that are merciful. Ó lè ṣàánú fún ènìyàn kó má rí àánú. Ìfẹ́ is very certain about to show mercy of your life. Àwọn tí ò bá ṣàánú kò lè rágbà yé ìgbà. Mercy by sacrifice. To my brother. Mercy is never
Christ an asset. Mercy never has anybody's right. Mercy is asset. Look at what the Bible says. It says, blessed are the merciful, for they shall. When you have mercy upon people around you, certainly you must receive mercy. People around you must also show mercy to your life. God must have mercy upon you. Ẹni tó bá ṣàánú máa rí àánú. Àánú wo bí àánú jẹ́ ohun tó ní agbára gan. Ìwọ tó ń gbọ́ mi àyè. Àánú lè yanjú ọ̀rọ̀ rẹ. Gbìyànjú káwọn tó yọ ká. Ìwọ náà lè àánú. Bíbélì wí pé ọkùnrin fún àwọn aláàánú nítorí ó rí àánú. Ẹni tó bá ń ṣe àánú ló máa rí àánú. Èèyàn kì í ṣe kó máa rí àánú gbà láyé. Wọ́n náà lọ gbìyànjú oṣù fún èèyàn. Ènìyàn mélòó ṣàánú fún bàtà àti wọ ọ̀nà ọdún yìí. Láti gbàtà àti wọ́n oṣù yìí, èèyàn mélòó ló ti ṣàánú fún. Láti gbàtà ayé èèyàn mélòó ló ti ṣàánú fún. Olùfà tó òfin ránú gbà pé torí pé òṣàánú èèyàn. Ohun tó fà á tó òfin tí rí àánú gbà ní pé òṣàánú fún ènìyàn. Bíbélì wí pé aláàbò fún àwọn onínú ní pé wọ́n yọ náà. Aláàbò ní fún àwọn tó ń ṣe àti fún àánú gbà. Blessed are those that show mercy, God they shall receive mercy. Brethren, go and show mercy that God will have mercy on you. Go and show mercy so that you can receive mercy. Ẹni tó bá di ìrẹ̀lẹ̀ láti pẹpẹ. Àwẹ̀ rẹ kọ́ ló máa jẹ́ kó àánú gbà. Àánú fáwọn tó ń bọ̀ wọ́n. Òun ló jẹ́ kí wọ́n àkórí ẹni tó ṣàánú fún ọ. Ó gbàdúrà fún ẹ láàárọ̀ yìí. Ẹ̀mí tó ṣàánú kọ Jésù yóò wọ ẹ. Ẹ̀mí tó ṣàánú lórúkọ Jésù yóò wọ ẹ. Ó ṣàánú fáwọn ènìyàn láti ìsìn lọ lórúkọ Jésù wọ́n máa yára. Ọ̀nà máa dá àgbà. In book of Matthew chapter 5 verse 7 says, blessed are the merciful, for they shall have mercy. If you show mercy on people, you will receive mercy. When you favor somebody, and people will favor you. You cannot be favored if you don't favor anyone. You can't be favored until you favor somebody. Let me tell you. Àwọn tí lówó lọ́wọ́ tẹ̀ tó tún fún lówó ìyẹn kì í ṣe àánú. Ẹni tó ti lówó lọ́wọ́ ẹ̀dì tó lówó àwọn ìṣe pé ẹni tó ní òun ṣe àánú. Ẹni tó pòǹgbẹ́ tó lọ́wọ́ ní tó ẹ tí wọ́n wáyà dá fún ìyẹn là ń pè ní àánú. Ìyẹn là ń pè ní àánú. Àwọn tó ní tó ẹ tó lówó tó ọ tí kàtígórì wọn ò tó tiẹ̀ tó dẹ̀ mọ̀ kó nílò ìrànlọ́wọ́ rẹ tó ṣàánú fún tó ṣe lóore ìyẹn là ń pè ní àánú. Ìyẹn ní àánú tó máa ń mú èrè wá. Àánú tó máa ń mú èrè wá nìyẹn. Ẹni tó bá ṣàánú ni yóò rí àánú gbà. Lórúkọ Jésù, ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, ó máa rí àánú gbà lórúkọ Jésù. Ó máa rí àánú gbà. Ó máa rí àánú gbà. Èèyàn kì í ṣe fọ́lọ́wọ́ rẹ̀. Bó bá ti ṣe Olúwa náà ó rí àánú gbà, Ọlọ́run yóò ṣàánú fún ọ. Áńgẹ́lì ìpè tó rọ̀ lọ́wọ́ náà ni yóò lọ̀rọ̀. Lọ ṣe àánú kó rá àánú gbà. Àwọn tí ebi ń pa tó fún wọn oúnjẹ jẹ, ìwọ náà yóò rí àánú gbà. Hallelujah. Tó bá rántí obìnrin ẹnu bíbélì sọ pé oúnjẹ ká pé tó kù nílé tó kù kó àwọn ọmọ rẹ̀ jẹ. Òun jẹ oúnjẹ tó ní ṣòro kan bẹnu ayé rẹ̀ pé tó ń bá ti jẹ oúnjẹ yẹn tán ó kú. Ṣùgbọ́n nígbà tó rí wòlíì tí ebi pa ó yàn dá oúnjẹ wòlíì yẹn jẹun tán. Wòlíì yẹn dẹ̀ súre fún. Ìwé wòlíì yẹn dẹ̀ rí ikú kúrò lórí obìnrin yẹn. Obìnrin yẹn ní ní àdúrà tà ní ṣíkù. Ogun tó bẹ ayé rẹ̀ àánú kan lè gbé ikú. Lọ ṣàánú fún ènìyàn kí wọ́n lè rí àánú gbà. Blessed as those that show mercy, for they shall receive mercy. Ìwọ tó bá ṣàánú fún ìyàwó gbà.
Mercy is not a right, but an asset. Mercy is an asset. According to the book of Matthew chapter 5 verse 7, I read again. Blessed are the merciful, for they shall obtain mercy. Mercy is not a right. Mercy is an asset. It's an asset. Go and show mercy so that you too can receive mercy. Lọ ṣàánú fún ènìyàn. Ìwọ náà lè rí àánú gbà. Give it to the needy is lending unto God. Nígbà tó bá fún ẹni tí ò ní tó bá ṣe fún ènìyàn. Tó bá ṣe fún ènìyàn ẹni tí ò ní tó bá ṣe orí fún ẹni tí ò ní. Olúgbìn ni ó dẹ̀ fẹ́. Ó yá Ọlọ́run ní ogun tó bá ṣe kò sóhun tó ṣe tó pamọ́. Ohun tó bá ṣe oore tó ṣe fún ènìyàn. Ọlọ́run máa sọ fún ọ. Whatever you do to people, when you fail somebody around you, you are lending unto God, and you are going to reap. Giving to the needy is lending on God. When you give to somebody that doesn't have, you are lending on God. You are borrowing God, and God is going to pay you in double. God is going to pay you in double. When you give to somebody, you are not helping the person, you are helping yourself. When you give to somebody, when you sow a seed into somebody's life, you are not helping that person, but you are only helping yourself. Because you are showing mercy to receive mercy from God. You are showing to receive mercy from God. In the book of Ephesians, chapter 6, verse 8, I read. He said, knowing that in the book of Ephesians, chapter 6, verse 8, knowing that whatsoever good things any man doeth, the same shall he receive of the Lord, whether he be bond or free. Whatever you do to anyone, you are just to God. You are going to repeat. Ó yá Ọlọ́run ni ó jẹ́ ó ní Yorùbá rẹ̀ ó ní bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe òun náà yóò rí gbà padà lọ́wọ́ Olúwa ìbá ṣe ẹrú tàbí òmìnira. Hallelujah. Ohunkóhun tó bá ṣe fún ènìyàn oyè Ọlọ́run ló máa san padà fún. Gbìyànjú orí ẹ̀mú. Go and show mercy to somebody so that you can receive mercy. Mercy is not free. Mercy comes by seed. Mercy comes to you through seed you sow. Mercy comes to you through seed you sow. Àánú wá sínú ayé ẹ nípasẹ̀ àwọn tó ṣe lóore. Kálàbò ṣàgàgà. Régédé bó ṣogo. When you have mercy on to somebody, God will have a covenant of mercy with you. Because riches does not last forever, but covenant of God lasts forever. Ọ̀rọ̀ kì í pẹ́, ṣùgbọ́n májẹ̀mú Ọlọ́run kì í ṣá. Ní sọ èsì tó bá ń ṣoore, tọ́lọ́run bá ti wọnú mẹ́ta pẹ̀lú ayé rẹ̀. Májẹ̀mú Ọlọ́run kì í ṣá. Àánú ló máa rí gbà ní gbogbo ìgbà. Ọlọ́run wà wọnú májẹ̀mú àánú lọ. Ó máa rí àánú gbà ní gbogbo. Àwọn tó tọ́ sí ẹ, àwọn tó tọ́ lórí rẹ̀ ó wà máa gbà. Gbogbo káwá rọrùn fún ọ. Òwò á ní máa làkàkà lásán. Ìlàkà rẹ̀ yóò máa so èso gidi. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi ní ọ̀rọ̀ yìí. Tó Olúwa bẹ́ẹ̀ mi rẹ̀ ń báyìí. Àánú abẹ́yẹ rẹ̀ wò. Agbára tí ń ṣe àánú. Agbára tí ń ṣe àánú. Agbára tí ń fi ohun ìníyàn bọ̀wọ̀ fún Ọlọ́run. Yóò wọnú ayé rẹ̀ lọ́wọ́ yìí. In the mighty name of Jesus Christ. In the mighty name of Jesus Christ. If you need mercy of God, show mercy to people you. Tó bá nílò àánú nínú ayé rẹ, lọ ṣàánú fún àwọn tó nílò àánú. Lọ́rùn àwọn tó lọ dá sí iṣẹ́ Ọlọ́run. Lọ dá sí iṣẹ́ Ọlọ́run. Go and pay attention to the work. Go and give to a man of God. But sow a seed into the life of God that you know that is in need. No man of God that already have enough.
Go and sow seed to the life of people that lack. Lord, fún wa àti owó lọ́sọ̀rẹ́ fún wa lọ́wọ́ ìyàn lọ́wọ́. Ìwọ ní mọ́tò mẹ́ta àwọn àlẹ́gbẹ́ rẹ̀ wò mọ́ wàrà lọ fún wọn ní kánú mọ́tò tó ní. Hallelujah. Ìwọ ní mọ́tò méjì èèyàn kan bẹ́gbẹ́ kò ní kan rárá òun fẹsẹ̀ rìn. Lọ fún ní kánú kí wọn kò lè dá gbà kó lè di púpọ̀. Yíyá kò lè gé ọ̀dàbà. Regedebo sokoporo sedebo. Go and help people. Go and show mercy to people so that God can have mercy on you. Go and show mercy to people so that God can have mercy on you. Wọ́n tó ní aṣọ mẹ́ta, àwọn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn ò láṣọ rẹ̀. Lọ fún ní kan bẹ. Lọ bọ ìhòòhò ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kọ́lọ́n kó lè bọ ìhòòhò rẹ̀. Lọ bọ ìhòòhò ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kọ́lọ́n kó lè bọ ìhòòhò rẹ̀. Go and cover somebody around you nakedness so that God can cover your nakedness in return. Show mercy to people around you. Show mercy to people around you. Ìwọ náà gbèrú kó fa ìyàn kan sókè. Ọlọ́run kó lè fà ọ́ sókè. Nígbà tó bá fa ìyàn kan sókè, Ọlọ́run máa ń ta ọ̀ náà sí. Ohun tó fà tó fi kúrò ní ilẹ̀ tó wà ní pé ìwọ ẹni sókè lókè ibi tó wà. Òun ló bá tó fi jà wálẹ̀. Wọ́n gbìyànjú fa yín tó fàlẹ̀ sókè. Ìwọ náà ó kọjá ìpele tó wà. You lift somebody up. God will lift you up as well. You cannot come down in life if you are lifted people up. Don't try to find anybody. Don't be people. Don't join people that fall people. Don't do evil against anyone around you. Make sure every day you show mercy. Go and turn mercy. Go and turn mercy to your habits. Go and turn mercy habit. Mercy must be your habit, so that mercy can be an habit of God towards your life as well. Lapo Shagaba. Go and show mercy, my people. Go and show mercy. Eloma Shanu. Kaleri Anugba. Ẹni tó bá ṣàánú ní àánú gbà láyé. Ẹni tó bá ń ṣàánú ló máa rí àánú gbà. Bíbélì pé kì í ṣe fún àwọn tó ń ṣiṣẹ́ bí kò ṣe fún àwọn tí a ṣàánú fún. Kì í ṣe fún àwọn tó ń ṣiṣẹ́ àbí àwọn tó sẹ́lẹ̀ bí kò ṣe fún àwọn tí a ṣàánú fún. Bámi ka Bíbélì lẹ́ẹ̀kan sí ìwé Àìsáyà chapter 58 verse 7 to 17. Mercy yẹn kan fún wọn. Ó kì í àṣẹ láti fi oúnjẹ rẹ fún àwọn tí ebi ń pa àti kí ó mú àwọn òṣì tí a ti sọ́de. Ìyà àṣẹ láti fi rẹ fún àwọn tí ebi ń pa àti kí ìwọ kí ó mú àwọn òtòṣì tí a ti sọ́de wá sí ilé rẹ. Nígbà tí ìwọ bá rí àrìnhòhò tí ìwọ kí ó bò ó, kí ìwọ kí ó má sì fi ara rẹ pamọ́ kúrò lọ́dọ̀ ènìyàn ara rẹ. Lọ fi oúnjẹ rẹ fún àwọn tí ebi ń pa. Lọ mú àwọn tí ò rí lé gbé, àwọn tó ń sùn tákì, lọ mú wọn sí ilé rẹ. Lọ ṣe fún àwọn èèyàn kí wọn náà kó lè rí àánú gbà. Lọ ṣe fún àwọn èèyàn kí wọn náà lè rí àánú gbà. Is it not to deal thy bread to the hungry, and that thou bring the poor that hast out to the house? When thou seest the naked, that thou cover him, and that thou hide not thyself from thy flesh. When you see people are naked, make sure you don't them near you, help them, cover their nakedness. People that are hungry, make sure you give them food. People that lack, make sure you give them something. Àwọn tí wọ́n ní ọlọ́run owó tọ́ ìwọ́dẹ̀ lọ́wọ́ ìwọ́ pẹ̀lú kó mú náà mú ẹ̀kọ́ wọn tọ̀. Ọlọ́run náà yóò tọ́jú àwọn ọmọ rẹ̀. Ọlọ́run yóò ṣàánú fún ìwọ náà. Ìwọ tí ó ti gòkè láyé, ìwọ náà yẹn ké. Báyọ̀ kí kó má bàa lè wálẹ̀. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ayé ò ní já wálẹ̀. I continue. Book of Isaiah chapter 58 verse 7 to 17. I continue now in verse 8. Ó ní nígbà náà ní ìmọ́lẹ̀ rẹ yóò jáde gbọ́dọ̀.
ìlera rẹ yóò sọ jáde kánkán, òdodo rẹ yóò sì lọ ṣáájú rẹ, ògo Olúwa yóò kó ọ jáde. Nígbà tó bá ṣe àánú fún èèyàn, tó bá ṣe àwọn èèyàn tó ran àwọn olùrànlọ́wọ́ rẹ lọ́wọ́, ìgbà yẹn ni ògo yóò bú jáde ju tẹ̀ lọ. Ìgbà yẹn lọ sọ ọ́ di ńlá ju ó ṣe wà lọ. Ìgbà yẹn ló kú òun ojú kan. Ìgbà yẹn lọ sọ ọ́ di ńlá. Nígbà náà ni ìwọ ó pè, Olúwa yóò sì dáhùn. Ìwọ kì í gbé, òun sì wí pé èmi nìyí. Bí ìwọ bá mú àjàgà nínà ìka àti sísọ asán kúrò láàrin rẹ. Wo bí nígbà tó bá ran àwọn ènìyàn lọ́wọ́, ìgbà náà lọ́run máa ṣàánú rẹ. Ìgbà yẹn làdúrà rẹ máa gbà kíákíá. Ìgbà yẹn lò ní fi àwẹ̀ ṣòfò. Ìgbà yẹn wàá ṣí wàá máa pa òkè. Ìgbà yẹn wàá ṣí wàá ti máa wá wùlé àríran kiri. Àánú mo nílò tó àánú fún mi. Ìwọ yóò rí àánú gbà, àánú yóò yanjú ọ̀rọ̀ rẹ. Àánú yóò yanjú ọ̀rọ̀ rẹ. Rán ènìyàn lọ́wọ́ kí wọn náà rí àánú gbà. Mo gbàdúrà tó gbọ́ mi ní òwúrọ̀ yìí lórúkọ Jésù sẹ́, mo ní ó rí àánú gbà. Mo tẹ̀síwájú, ó ní bí ìwọ bá fa ọkàn rẹ jáde fún ẹni tí ebi pa, tí ẹ ọkàn rẹ tí ó tẹ ọkàn tí pọ́n lójú ọ̀run, nígbà náà ni ìmọ́lẹ̀ rẹ yóò là nínú òkùnkùn, àti ohun òkùnkùn rẹ bí ọ̀sán gangan. Olúwa yóò máa tọ́ nígbà gbogbo, yóò sì tẹ́ ọkàn rẹ lọ́rùn ní ibi gbígbẹ, yóò sì mú egungun rẹ sára, yóò sì dàbí ọgbà tí ó bomirin, àti bí ìsun omi tí omi rẹ kì í ká. Tó gbà àwọn èrè rẹ ni àwọn èrè tọ́lọ́run máa sọ nìyẹn. Nígbà tó bá ti ṣe Ọlọ́run, when you begin to give to God, when you begin to give to people in need, God will have mercy on you. God will allow your cause. God will change your story. God will turn your captivity around. God will open a new door for you through mercy. So go and show mercy. Go and show mercy. Lastly, let me read the book of Psalm 50, verse 8, verse 5, verse 8, and verse 8. Ó ní ẹ kú àwọn ènìyàn mi lọ sí iwájú mi, àwọn tí ó bá mi fi ẹ̀rọ dá májẹ̀mú. Gather my saints together unto me, those that have made a covenant with me by sacrifice. Kalabayabagabaya. Verse 8. He said, èmi kì yóò wí nítorí ẹbọ rẹ sísun rẹ wẹ níwájú mi nígbà gbogbo. I will not reprove you for the sacrifices and the burnt offerings to have been continually before me. Verse 14 to 18. Rú ẹbọ pẹ́ sí ọ, kí o sì san ẹ̀jẹ̀ rẹ fún ọ̀gá ògo, kí o sì ké pè mí ní ọjọ́ ìkú, èmi ó sì gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Over unto God and the Most High, and call upon me in the day of trouble. I will deliver thee, and thou shalt glorify me. So gbọ́n tí wàá wí báyìí, lọ máa ṣàánú fún àwọn ènìyàn, kí wọn náà wọlé àánú gbà. Àánú mú àánú wá o. Àánú ní sílẹ̀ fún àánú. Àánú ní sílẹ̀ fún àánú. Àánú ní sílẹ̀ fún àánú. A tó gbà àdúrà mẹ́ta pé la fẹ́ gbà. Nọ́mbà tẹ́ ẹ máa pè mí sí lẹ́yìn ètò yìí máa pè mí lọ́wọ́ báyìí. Tá a bá ti parí ètò yìí ó lè pè mí. Nọ́mbà tó lè pè sí 081 67 64 56 98. The phone number to call me at this program is 081 67 64 56 98. I will pray for you and God will glorify Himself. Right now, I want to ask you, if you never give your life to Jesus, this is an opportunity. Give your life to Jesus to become the family of God. Ó ti fàyè of Jésù tẹ́lẹ̀. Àǹfààní rẹ̀ láti yàn dáyé rẹ̀ fún Jésù. Láti darapọ̀ mọ́ àwọn ẹbí Ọlọ́run. Darapọ̀ mọ́ àwọn ẹbí Ọlọ́run. Tó bá ń gbé òwúrọ̀ yìí, tó fẹ́ yàn dáyé rẹ̀ fún Jésù. Níbi tó bá ti ń gbọ́ mi, gbọ́wọ́ rẹ̀ tó lé àyà rẹ̀. You that is hearing me this morning, you want to give it out to Jesus Christ. Whenever you are listening to me, lay your hand or lay your right
I say after me, Lord Jesus, I confess myself. I confess Jesus Christ. I'm a personal Lord and Savior. I am a sinner. Jesus Christ of Nazareth. I confess my sin this morning. Forgive me all my iniquities. Remove me from the book of death. Remove me from the book of hell. Remove my name from the book of death and condemnation. Write my name in the book of life. In the name of Jesus Christ. And from today, I need you today. Holy Spirit, come and baptize me into the blood of Christ. In the name of Jesus Christ. Ọpẹ́ Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ lónìí. Gẹ́gẹ́ bí Olúwa tó lù gbàlà mi, mo kó èso àti òṣìlẹ̀. Jésù Ọlọ́run, pàlùkọ̀ mi lẹ́kọ̀ọ́ ikú àti ìwé ìdájọ́. Pàlùkọ̀ mi lẹ́kọ̀ọ́ ọ̀nà àpáàdé. Orúkọ mi sínú ìyè láti òní lọ. Mo di àtúnbí. I pray for you. For my effort, the power that will come see will life. In the name of Jesus Christ. Mo gbàdúrà fún ẹ. Agbára tó borí ẹ̀ṣẹ̀ kó bà láyé rẹ. In the name of Jesus Christ. Ẹ̀yin Ọlọ́run gbọ́. Ẹ̀mí tí borí ẹ̀ṣẹ̀. Ẹ̀mí tí ṣe ọ̀hún dójú òun. Lórúkọ Jésù yóò wọnú ayé rẹ lọ. Ní òpin gbogbo ẹ̀. Ìyàtẹ̀ àfi ìjọba rẹ̀. Me and you are in the kingdom of God. In the name of Jesus Christ. You want to pray right now? Don't prepare a point to pray this. You open your mouth. You will shout with all your strength. Say, Father, let spirit that show mercy fall upon my now. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. You are going to pray right now. Say, Father God, let the fire that show mercy fall upon my now. Because when you show mercy, that's when you can receive mercy. You say, Father God, let the fire to show mercy fall upon my life. In the name of Jesus Christ. Begin to pray. Begin to pray. Say, Father God, let the fire to show mercy fall upon my life. Ẹgbàá ẹ̀dá Ọlọ́run mi ò jẹ́ kí agbára tí ṣe àti àmú kó bá yá yé mi. My Father, my God, let the fire show mercy for my life now. In the fire that show mercy for my life now. My Father, my God, let the fire that show mercy fall upon my life. Yeah, Jesus Christ. Let fire that show mercy fall upon our life this morning. In the name of Jesus Christ. Arúgbó ọjọ́ jẹ́ kí iná ti ṣe àánú kó wọnú ayé máa àwọn tó ń bẹ̀rẹ̀ lọ. In the name of Jesus Christ. Ẹgbẹ́ fire that show mercy fall upon this morning. In the name of Jesus Christ. Fall upon us. Fall upon us. Fire that show mercy fall upon us. Fall upon us. Fire that show mercy fall upon us. Fire that show mercy fall upon us. Fire that show upon us. Fall upon us. Fall upon us. Fire that show mercy fall upon us. Agbára iná tí ń ṣàánú bàlúwà. In Jesus Christ's mighty name, we are praying. Second prayer point. Just 3 prayer points. My Father, my God, let angel of mercy visit me now. In the name of Jesus Christ. Ẹ pariwo dáadáa. Olúwa jẹ́ kí áńgẹ́lì àánú ó wá ayé mi rí lówùrọ̀ yìí. Lórúkọ Jésù, ẹ gbàdúrà dáa. Níbikíbi tó bá ti ń gbọ́ mi, ẹ gbàdúrà dáadáa. Let angel of mercy visit my life. Let angel of mercy visit my life. Pray that prayer very well. My brother and sister, what we need is mercy of God. What we need is mercy of God. Mercy, mercy of God, mercy of God. Hope your mother pray very well. My Father God, let angel of mercy visit us this morning. In the name of Jesus Christ. Olúwa, jẹ́ kí áńgẹ́lì àánú ó gba ayáwó ní òwúrọ̀ yìí. Lórúkọ Jésù, ẹ gbàdúrà. Oh mercy, visit us, visit us, visit us. Angel, oh mercy, visit me, visit us. Yeah. Oh
visit us áńgẹ́lì àánú wá wá rí sọ̀rọ̀ gbàdúrà ẹ gbàdúrà dáadáa angel of mercy visit us this morning in the name of Jesus Christ. Shout very well. Angel of mercy visit us this morning in the name of Jesus Christ. Let angel of mercy visit us this morning. Jẹ́ áńgẹ́lì àánú kó wáyé lówùúrọ̀ yìí lórúkọ Jésù ẹ gbàdúrà dáadáa in Jesus Christ mighty name we are praying. Yes, Lord. Top prayer point before I pray for you. Top prayer point, you pray very well, you shout very well. Father, carry me to the room of mercy in the name of Jesus Christ. Ẹ porúkọ Jésù. Ó gbé mi wọnú yàrá àánú lọ. Lórúkọ Jésù. Ẹ pariwo ẹ dáadáa. My Father and God, carry me to the room of mercy in the name of Jesus Christ. My Father, my God, carry me to the room of mercy in the name of Jesus Christ. Ẹ bẹ̀rẹ̀ dáadáa. Ọlọ́run mi ò gbé mi wọnú yàrá àánú lọ. Lórúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ dáadáa. Carry us into the room of mercy in the name of Jesus Christ. My Father, my God, carry us into the room of mercy in the name of Jesus Christ. The King of Kings, carry us to the room of mercy in the name of Jesus Christ. In the name of Jesus Christ. Thank you, Father, for answering us. In Jesus' name, we are praying. I want to pray for you this morning. You say amen with your faith. Lay your right hand on your chest. As I'm praying for you, lay your right hand on your chest. Mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí. Gbé ọwọ́ rẹ. Mo fẹ́ súre fún ọ. Wàá ṣe àmì. Nọ́mbà tí ẹ lè pè mí sí ní 081 674 5698. The phone number for my program is 081 67 64 5698 plus 234 81 67 64 5698. As program, you can call me. You can also reach me on WhatsApp through that same number. Lay your right hand on your chest. I pray for you this morning. Where you have been struggling before, let mercy speak for you. In the name of Jesus Christ. In the name of Jesus Christ, where you've been laboring in favor, let mercy open door for you. Where you have been laboring in vain before, let mercy speak for you. In the name of Jesus Christ, where you have been laboring in favor, let mercy speak for you right now. In the name of God, níbi tó ti ń kàkà lórí asálẹ̀ láti ní kó sọ̀rọ̀ fún ọ, àánú kó sọ̀rọ̀ fún ọ, àánú kó sílẹ̀ fún ọ. In the name of God, every judgmental door that been shut against you before, let mercy door open it for you right now. In the name of Jesus Christ, let mercy door open for this man. In the name of Jesus Christ, gbogbo ilẹ̀kùn tí ìdájọ́ ti tì í máa yí rẹ tẹ̀. In the name of Jesus Christ, every door been shut against your life, mercy is open now. In the name of Jesus Christ, every shut door against your destiny, every shut door against your career, every shut door against your family, every shut door against your education, every shut door against your marriage. Today, I open them mercy. I open them mercy. Let it be open now. Let it be open now. Let them open now, because you are decided to show mercy to people around you and this morning. So therefore, every shut door against you, they are declared open now. In the name of Jesus Christ, they are declared open now. In the name of Jesus Christ, heaven will remember you. Heaven will remember you. Angel of mercy will visit your life. Gbogbo ilẹ̀kùn tó ti tì mọ́ ayé rẹ, gbogbo ilẹ̀kùn tó gúnlé bàbá rẹ tì mọ́, ilẹ̀kùn tó tì mọ́ àyànmọ́ rẹ, lónìí àwọn ṣe fún ọ. Lónìí àwọn ṣe fún ọ, torí pé o ti pinnu láti òwúrọ̀ yìí, bó máa ṣàánú fáwọn tó nílò àánú, bó máa ràn àwọn ènìyàn wọ́, ó sì máa dá síṣẹ́ Ọlọ́run. Mo gbà fún ọ láti òní lọ, ilẹ̀kùn tó ti tì mọ́ tẹ́lẹ̀, àánú kò ṣí báyìí. Gbogbo ilẹ̀kùn àjọ, ilẹ̀kùn tó tì mọ́ ayé rẹ tẹ́lẹ̀,
àánú máa ṣẹ́gun fún ọ, àánú kó ṣí fún ọ. Bí wọ́n ti kọ̀ sílẹ̀, ibi tí wọ́n ti rọ̀ ọ́ pé kó lè jẹ́ èèyàn má lórúkọ ìjọba wọn níbẹ̀. In the name of Jesus Christ, rakayaba, òrùpọ̀sẹ̀tòtò, lákàbàdà, níbi tí wọ́n ti rọ̀ ọ́ pé yẹn, àánú máa fọhùn fún ọ, àánú máa fọhùn fún ọ. Àwọn tó pò lọ́kọ̀ má lórúkọ Jésù, wọ́n ṣẹrú rẹ kẹ́yìn lórúkọ Jésù. Àwọn tó ti pò lè láyà mọ́, wọ́n ṣẹrú rẹ kẹ́yìn. In the name of Jesus Christ, rakodobo shekede, radada, gadagalaba, apopo shekeo, kalababa. Because giving to needy is letting go. So therefore, every good you have done on this earth, God will show mercy to you them. In the name of Jesus Christ, rapayaba. As soon as possible, you are helping people in need. Heaven will help you. In the name of Jesus Christ, heaven will help you. In the name of Jesus Christ, because mercy is a seed. It's never right. Because mercy is a seed. It's never right. So therefore, from now, I should begin to show mercy. God should show mercy upon your life. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Because mercy is not a right, but it's an asset. So therefore, God will give you an asset of mercy. In the name of Jesus Christ. Mercy of God will give your life. In the name of Jesus Christ. As you are showing mercy to people around you, you are helping and supporting God. The Lord will support you. I'm a ayé rẹ dìde. I'm a níbi yé dá dúró sí, àánú gbé ọ dìde. Níbi ayé dá dúró sí, àánú kó gbé ọ dìde. Ó délẹ̀ ìlérí. Ó délẹ̀ ìlérí. You shall get your destination. You shall get your promised land. In the name of Jesus Christ. That your good vision will never be abated. In the name of Jesus Christ. That good dream shall come to pass. In the name of Jesus Christ. Ó máa ṣẹ ní ọdún yìí. Lórúkọ Jésù. Àlẹ́ ó ṣẹ ọdún yìí. In the name of Jesus Christ. Òkèkún tó wà yẹn. Ó rí ṣe níbẹ̀. Ó rí tiẹ̀ ṣe. Ọ̀nà máa là fún ọ. Ó máa rí bá ti ṣe ó máa rọ̀ gbégbà. Àná máa wá bí yóò ní jábọ́. Ogun yàrá ò ní jábọ́. Ogun yàrá ò ní jábọ́. Ogun lúlò ò ní jábọ́. Ó ní pàṣẹ. Ó ní padà tọrọ yẹ. Ayé ò ní jábọ́. Ayé ò ní jábọ́. Níbikíbi tó ti gbọ́ mi. Bólú àti bẹ́tẹ́mẹ̀ ń bẹ́lẹ̀ yìí. Ọkọ̀ ayé ò ní ṣá o. Àdá yóò ní ṣá ọ. Òkú ayé ò ní gbé ọ. Mo gbàdúrà fọ. Àánú máa yanjú ọ̀rọ̀ rẹ̀. Wo obìnrin tó ń wò yìí. Àánú máa yanjú ọ̀rọ̀ rẹ̀. To this woman. Mercy for your life. In the name of Jesus Christ. Wọ́n tó ti ayé mi. Mo gbà fún ọ. Bàbá yọ kó dé fún ọ. Ọ̀nà bàbá yọ dé fún ọ. In the name of Jesus Christ. You that woman. God will speak for you. God will speak for you. You that barren one. Go and carry your child. Go and carry your child. Receive your child now. Receive your child now. In the name of Jesus Christ. Ìwọ àgàn tó ń gbọ́ mi yìí. Ọmọ sọ́nù rẹ̀. Lọ bí ọmọ tirẹ̀. Lọ bí Olúwa wí. Lọ bí ọmọ tirẹ̀. In the name of Jesus Christ. Every disappointment in me is done now. In the name of Jesus Christ. To manage ọkùnrin. To manage àkúlẹ̀ ọkùnrin. Àbúrò rẹ̀ ọkùnrin ní jábọ́ mọ́ ọ lọ́wọ́. Àmì yẹn pẹ́ sọnù báyìí. In the name of Jesus Christ. Àmì pẹ́ sọnù báyìí. In the name of Jesus Christ. Àmì tó bá rẹ̀ tí obìnrin fi ń jábọ́ mọ́ ọ lọ́wọ́. Yóò pọ̀ ẹ́ báyìí. In the name of Jesus Christ. Every enslavement mark in your body is being removed now. In the name of Jesus Christ. Ó ní ṣẹrú mọ́. Ó ní ṣẹrú mọ́. Ó ní sì wọ́n wáyé. Ó délẹ̀ lérí. Ìlọrin máa ṣọ́ rẹ̀. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. Ilẹ̀kùn àánú máa ṣí fún ọ. Ká tó wọ ní ìyè yìí. Ó gbé gbapẹ́. Ó máa ní ẹ̀rí tó pọ̀. Ó máa ní ẹ̀rí tó pọ̀. Ẹ̀rí rẹ̀ máa pọ̀. Àló máa lé tó sẹ́. Àló máa lé. Ó rẹ́rìn ayọ̀. Ó rẹ́rìn ayọ̀. Bíbélì pé ẹ sọ̀rọ̀ ìdùnnú. Fi Jerúsálẹ́mù. Ẹ sọ̀rọ̀ Jerúsálẹ́mù pé òun yà rẹ̀ ká. Ó gbé lónìí. Òun rẹ̀ dógun lónìí. Òun tó jà kí ló má orí ogun yẹn mọ́. Ọlọ́run sọ ọmọ Ísírẹ́lì. Ó ní kí wọ́n wú ẹ̀yìn wò. Wọ́n sì wú ẹ̀yìn wò. Ó kàn lè jáde pé ó kẹ́rì yóò rí má.
mo gbà fún ọ ogun tó bá jí ní òyì kó padà rẹ̀. In the name of Jesus Christ, in the name of Jesus Christ, God told the Israelites, He said, look at the back, spoke unto them. He said, you shall see them no more. So therefore prophesy to your life, the battle that you wake up this morning with, you will not find it again. In the name of Jesus Christ, the door of remembrance shall be opened unto you. In the name of Jesus Christ, you will not die. You will shine. You will live to fulfill your destiny. You will eat the fruit of labor. In the name of Jesus Christ. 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 Every battle cloth in your body is being removed now by the fire of God. In the name of Jesus Christ. Gbogbo ẹni tó bá ń roku sí ẹ, ó bá roku sí mi, yóò gbà kú wa kú. Àti kọ́ wípé ẹ̀mí fún ẹ̀mí, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Bíbélì wí pé a ó fi ẹ̀mí ẹlòmíràn, a fi dípò ẹ̀mí wa. Ó kéde rẹ̀ kẹ́ni kọ́ Elédùmarè. Báyìí ni ó wí. Gbogbo ẹni tó gbé máa la ọdún ìjà bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ ń bẹ láàyè. Kó rò ní kó tó wọ̀ lórúkọ Jésù akẹ́kọ̀ọ́ yóò jẹun lára wọn. In the name of Jesus Christ. Ìwọ tó ń wò mí yìí, àjọ kí Happy New Year ni. Ìwọ tó ń wò mí yìí, lórúkọ Jésù, àjọ kí Happy New Year ni. Ìwọ tó ń wò mí yìí, lórúkọ Bàbá àti Ẹ̀mí Mímọ́, àjọ kí Happy New Year ni. You are looking at me and you shall shout New Year together. We shall celebrate New Year together. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. I say peace to your life. I say peace to your life. I say peace to your life. Peace to your family. Peace to your marriage. Peace to your destiny. Peace to your career. Peace in the morning. Peace in the afternoon. Peace in the night. Peace when you go out. Peace when you come back. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. You will reign. Your dead bone shall live again. Your dead bone shall live again. Your dry bone shall live again. Egungun gbígbẹ rẹ yóò yè padà. Egungun gbígbẹ rẹ yóò yè padà. Egungun gbígbẹ rẹ yóò yè padà. Mo kéde rẹ̀ bí wọ́n ti bẹ láyé àgbẹ̀ ẹni máa mú omi ní fún wa á bomi fún gbogbo tí mo sọ sáyé wọ̀nyí ìyọ́pọ̀ kò jẹ́ tèmi. Ìdánimọ̀ sọ̀rọ̀ àràkàyà nígbà tí mo bá tún máa pàdé kó tó di ọ̀la tó di program àkómi wà ọ̀la ká tún pàdé á jọ sọ̀rọ̀ ká jọ gbàdúrà Olúwa ti bẹ mẹ́rin láyé ìdí rẹ̀ máa pọ̀ ó ní ẹ̀ tó pọ̀ ó rí ẹ̀ tó pọ̀ ó ní ẹ̀rí. Before tomorrow 10 a.m. I will speak together again on this program again. I will talk and pray together. You have a testimony. You shall sing a new song in the name of Jesus Christ. You shall go with joy. You will come in with a testimony. You will be celebrated. You will be celebrated. You will be celebrated in the name of Jesus Christ. Thank you, Father, for it. Let me remind you, Jesus is coming on. Jesus is coming on. It's very near. We are just over time. Jesus can come before to an end. It can come before tomorrow. It can come anytime. Please get prepared in righteousness. Please get prepared in holiness. Please get prepared in faithfulness. Please get prepared. Get prepared. Get prepared. Jesus is coming soon. In the name of Jesus Christ. And me and you, we shall do them. In the name of Jesus Christ. Jésù fẹ́ yẹ tán ẹgbàá sílẹ̀. Ó fẹ́ yẹ dé. Ó lè dé kílọ̀ ní oṣù. Ó lè dé kó tó lọ́la. Ẹja gbàdì sílẹ̀. Ẹja múra sílẹ̀. Nínú ìwà mímọ́. Nínú ìwà mímọ́. Ẹ jẹ́ ká máa gbà ìwà mímọ́. Kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Gba Jésù ṣàlàyé rẹ̀. Yóò sì dára fún ọ. You can call me on this number +234 81 67 64 5698. You can also reach me on WhatsApp. That's the number 081 67 64 5698. Apostle àti bí Ọlọ́run Ọláníyì Adéwálé Jésù yóò di in the name of Jesus Christ. God bless you all. God bless you all. Shalom. See you 10 a.m. dot tomorrow morning. Tomorrow again is going to be powerful. God is going to speak to my life and your life. And you not the same again. In the name of Jesus Christ. Before
today come an end, me and you will sing a new song. God bless you all. God bless you all. Make sure you share this message, download this video, download this on your contact, forward this to all your contact on WhatsApp, share it on YouTube. You can also on YouTube, Prophet Olandi on YouTube, so that you can be seen our message. God bless you. And subscribe. Download this message, share it on Facebook, share it on WhatsApp. Let the world hear it. And as you are doing that, heaven will hear about you. And the world will speak good about you. In the name of Jesus Christ. If you would love to support this ministry, in partner with us, every morning we are sending money to buy mega to keep your life to pray together. So if you want to support this ministry by sending a recharge card, by buying megabyte on my phone, you can do it. By doing that, my God will reward you in the name of Jesus Christ. The number is 081 67 64 5698. And if God lays in your mind to support my ministry by sowing a seed into my ministry, you can call me. You can call me. 081 764 5698. Or if you want to pay money into our account in supporting this ministry, you don't want me to know you, but you want to put money into my account in support this ministry, you are also welcome. My account number is 3024823359. Ogundiya Olaniyi Adewale Sky Bank. God bless you and support God. But next time is 25. God bless you. Bye for now. See you tomorrow.